ta ló mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ta ló mọ̀ gbẹ̀yìn rẹ̀. Ọ̀rọ̀ yìí ló domi tó rọrọ̀ láàrin Ọ̀rúnmìlà àtàwọn òrìṣà lọ́jọ́ ọjọ́ kan. Ọ̀rúnmìlà bá pe gbogbo wọn jọ. Ó ní pẹ̀lú bí gbogbo yín ṣe sọ wípé ẹgbọ́n nínú ẹgbọ́n lẹ́yìn tó ká mọ̀ lè rẹni tó mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àtẹni tó mọ̀ gbẹ̀yìn rẹ̀. Ní gbogbo wọn bá yarí pé rárá o, a mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ a sì tún mọ̀ gbẹ̀yìn rẹ̀. Ọ̀rúnmìlà ní kò burú, ó fún gbogbo wọn nídánwò, ṣùgbọ́n kò sẹ́ni tó yege nínú wọn. Lẹ́yìn ò rẹ̀yìn ní gbogbo wọn bá kórí jọ. Ó di ilé Ọ̀rúnmìlà. Ó ní ìwọ Ọ̀rúnmìlà, a gbà pa àmọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ a sì gbà pa àmọ̀ gbẹ̀yìn rẹ̀, àmọ́ ìwọ tó mọ̀ ò bá fi hàn wá. Èsì tí Ọ̀rúnmìlà fi fún wọn lọ́jọ́ náà ni wípé ẹ mọ̀ kó bá mi, torí kò sẹ́ni tó mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kò sì sẹ́ni tó mọ̀ gbẹ̀yìn rẹ̀, ẹnìkan ṣoṣo tó mọ̀ lọ́bọ Olódùmarè ọba adániwáyé. A lè ní funfun ni lénìí, ó di dúdú lọ́la. Kò sẹ́ni tó mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kò sì sẹ́ni tó mọ̀ gbẹ̀yìn rẹ̀.